ẹjọ́ tó kàn báyìí ẹjọ́ ọmọ ológo tó ń sọ lọ́wọ́lọ́wọ́ Precilia ìyàwó Juma Jukes òun ló kàn báyìí òun ló gborun lójú ẹgbẹ́ ìyá ẹ̀ Precilia ti gborun lójú àwọn tó gánú ayé abẹ́ẹ̀rí kéèyàn má níṣẹ́ mi ìrírú ẹ̀rí kó wá mú ọmọ 25 years old torí pé Ọlọ́run gbọ́ àdúrà ẹ̀ ju tiẹ̀ lọ kó wá sọ pé ìyẹn ló fẹ́ máa sọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ Lizzy wobi tó bá dé ó wá ń gba ogun from generation to generation ó kọ́kọ́ forí fa ogun Ìyábọ̀ ó tún ti ń forí fa ogun ọmọ ẹ̀ wá tún forí fa ogun Rakimu náà ayé ẹ̀ máa ti bàjẹ́ o ìwọ ọmọbìnrin mo mọ̀ pé ó bàjẹ́ tẹ́lẹ̀ bọ́ mi mọ̀ pé ó bàjẹ́ tó tẹ́lẹ̀ mi mọ̀ pé ó bàjẹ́ tó tẹ́lẹ̀ ó wá mọ́ ọmọ 25 years old ó wá analyze àtijọ́ tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú Precilia tó wà ẹni sọ nígbà wo la yà bàràbàrà tá a tún yà dọ́dọ̀ Precilia kí ni ìyàwó Juma látòdì ní Tanzania kí ló tún ṣe fún ẹ kò sínú gist lover kò sínú WhatsApp group kò ṣe justice for Mohbad kò ṣe nǹkan kan iṣẹ́ ẹ̀ ló rán ta báàgì ẹ̀ tó rán ta pretty nice bags lọmọ yẹn ń ta tó dẹ̀ ń sell out ọmọ tó yẹ kó lọ gba inspiration lọ́wọ́ ẹgbẹ́ báwo kò sílùú tí Precilia dé tí ò sell out Naija tó wà yẹn gan ọjà ló ń tà ń bẹ báàgì ẹ̀ ní collection tó ṣẹ̀ jáde ó lọ Canada ó tajà ó lọ UK ó tajà kó o lọ síbẹ̀ pé ọmọ o torí ó dàbẹ́ ni pé ọmọ yẹn báyìí ó ti ga jù ẹ lọ́nu gbogbo nǹkan bẹ́ẹ̀ ni ó mọ̀ ọ́ ṣe jù ẹ lọ àṣà 2026 ṣọlá pé o ò lè ta pẹ́ńsù Ọlọ́run o ò lè ta pẹ́ńsù òun sọ pé we have tea tí nǹkan kò ṣe tà ó ṣe mìṣáìtì nínú Àbújá store ẹ ó máa lójú oṣù kan oṣù méjì bẹ́ẹ̀ kan tó lé ẹ dànù tó rí one international babe ọmọ mi tó ta tó ṣe kíni tó wà spicy ìyá spicy ọmọ spicy kí ni ọmọ yẹn ló wá ń sọ ọmọ tó ń ṣe brand tiẹ̀ ṣọlá pé ò mà ní brand ó mà lọ máa ń kó nílẹ̀ lẹ́ẹ̀nú ìdùmọ̀ta tó máa ń lẹ stone mọ́ mà ní ṣé ò mọ̀ ní pé ò ní brand ó ló ń kó nùdú lọ́mọ̀ta wá sọ ṣàgbẹ̀lójú yóyòyò ṣẹ́rẹ́lẹ̀ 20 billion ni mo rà wo nǹkan tí ọmọ ṣó how many years tó gbà lọ́wọ́ Precilia wo nǹkan tó ti gbogbo nǹkan tó ti kó jọ ní ayé ẹ̀ kò tí ì tó nǹkan tọmọ yẹn ń sell ní ọdún kan bẹ́ẹ̀ ni kò tí ì tó nǹkan tí ọmọ yẹn ń sell out within a year gbogbo nǹkan tó o fèrú àti fàyàwọ́ àti gbogbo ológo àti gbogbo nǹkan tó o ṣe tapá ti tán tó ń ta kò tí amount tó nǹkan tí ọmọ yẹn ń ṣe within a year nǹkan tó ń bí ẹnu nìyẹn tó ń bọ́ sórí ẹ̀ ṣọlá pé lọ wá iṣẹ́ ṣe ó wá jókòó ibi tó wá reduce ayé ara ẹ sí ọmọ 25 years old ló wà náà tó bá tiẹ̀ ń báyà bọ̀jà àti sọ pé òkè ẹgbẹ́ ni wọ́n lè máa ta síra wọn ó wá lọ mú ọmọ kékeré ó wá analyse life ẹ̀ oníkan gbé proof jáde ẹ máa gbópònù òpònù tó ń talẹ̀ òòṣà tó ní 2026 tó ń gba ilẹ̀ lọ́wọ́ ẹ̀ ní 2020 ṣọlá pé tí gọ́ọ̀mẹ̀ntì ń gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ ní 2026 kí ló wá fi gbogbo ọdún ilé ayé ẹ̀ kí ló fi ṣe tó ò lè mọ̀ pé ilẹ̀ ìjọba lélẹ̀ tó ò lè ṣe visibility studies ṣọlá pé tó ò lè ṣe at 2026 ẹ̀yin èèyàn mi tó ò tí ì mọ ilẹ̀ òòṣà yàtọ̀ sí ilẹ̀ tèèyàn ó gbà lọ́wọ́ ìjọba gbà nǹkan wọn padà tó wá di èèyàn tó fún 20% commission ọ̀rọ̀ rèé ẹ̀yin èèyàn mi ó wá ń bá ọmọ 25 ó bá ń tàkà ọmọ yẹn ti wò ó pé you are broke now for you to reduce yourself to that level ọmọ yẹn á wò ó pé who is this ṣéyàn tó ti ní tẹ́lẹ̀ tí ò ní mọ́ ṣọlá pé Àbújá ó lọ ní Èkó àmàlà náà ń tà bẹ́ẹ̀ sí
wọ́n ní Ìbàdàn lẹ́tún múlé sí, kò sí ṣọ́ọ̀bù mọ́, kò sáṣọ mọ́, kò sí nǹkan kan mọ́. Ó wá ní kí kán gbé proof jáde pé Precilia ara lé. Nǹkan tó kú ẹ̀ kú. Nǹkan tó sọ lé ayé rẹ̀ dà. Mo ní kán gbé proof jáde. Ilẹ̀ ẹlẹ́ni Precilia ń sùn sí. Àbí ṣẹ́rù Precilia tó kọ́ mọ̀ tí gbogbo ayé mọ̀ yẹn, ṣó lè fake ẹ̀ ṣá? Ṣó rírú wọ amúramáròde aláṣọ bójì, irú wọ ló lè máa fake ẹ̀ torí pé kò kú sẹ́nibọ̀dì tó mọ location. Ṣe bí àwọn èèyàn lọ kí Precilia nulẹ̀. Aṣáàrin ṣó máa ó máa lọ sẹ́kọ̀ọ́, á lọ sórí island, á dẹ̀ mú ilé onílé, á dẹ̀ kó wọnú ẹ̀, á dẹ̀ sọ pé òun lòún ní odidi ìyàwó Kàmbálà. Ó rí ọkọ ẹ̀ fún ara ẹ̀ ni, ó rí nǹkan tọkọ ẹ̀ ń gbé ṣe ni. Can't you see? The problem you have is that Shori, you are still operating in 1995. Bí brain ẹ ṣiṣẹ́ ọpẹ, brain ẹ ó sì ṣiṣẹ́ padà, kò tí ì believe pé 2026 going to 2027 ló ṣì ń béèrè lọ́wọ́ wa pé ṣé Precilia nílé ni, tó jẹ́ pé àwọn investigative journalists wọ́n á ti tọpinpin ẹ̀ dáadáa. Tó ń béèrè question lọ́wọ́ wa. Jọ ṣe bí wọ́n ló sọ fún wa pé ààrẹ àwọn dìdìrìn, ààrẹ àwọn tó ń datọ́, ó sọ pé òun ló rich nínú Nollywood, is the richest husband in Nollywood. Ṣó gbé proof jáde? Dèní ṣó fún wa ní proof? Gbogbo irọ́ bàǹtàbàǹtà tó máa ń múlẹ̀, ìwọ ló kọ́kọ́ ṣe léyìí, ìwọ ló kọ́kọ́ ṣe gbá, ìwọ ló kọ́kọ́ Dèní ṣábẹ́ ẹ̀jà sí proof. Ilé òòṣà tó tà tíjọba gbà padà, wọ́n tẹ̀ ní ó yá padà lọ sórí ẹ̀, kò ṣeé lọ mọ́, ṣábẹ́ ẹ̀jà sí proof. Ó wá jókòó, ọmọ tó ti dáa fún, ó rí wedding yẹn ni, ìran ẹ̀ mélòó ló ṣerú ẹ̀ rí? Wo wedding yẹn, ó sì wà lórí fóònù mi dè ní, mi ò lè delete ẹ̀, kò ṣe gbogbo nǹkan ọmọ máa ń delete lórí fóònù mi, bọ́ ṣe rí wedding Precilia ó kún orí fóònù mi, ẹ máa rò pé mi mo bí ni. The aura, read the whole world bó ṣe stand still ni. Solape, read the whole world bó ṣe stand still. Ta ló ṣe wedding Davido gan, no shade o Davido, kò tó yẹn, kò rinlẹ̀, kò move èèyàn, the whole internet is shut down torí wedding Precilia. Sórí jẹ́ sọ kíní kan, òun fi Precilia nǹkan tó fa wàhálà yìí, màá explain ẹ̀ fún yín o, torí ká lè mọ̀ pé àṣírí ní ọmọbìnrin. First thing, there's this content creator, ṣẹ̀ṣà mọ̀ pé internet comparison ni, tánà kì í compare, they compare Wizkid to Davido, they compare Precilia to Chioma, they compare anybody. They've compared Mercy Aigbe and Iyawo before. They've compared Funke Akindele and Toyin before. It's not a big deal. Comparison, go. They've compared Mustafa Tunde Headnut to Gossip Mill before. Comparison, like comparison sells. And man bring curiosity. So when they compare like that, they want people to be drawn. Hey, this. There was this blog or this page that was comparing. Oh, Precilia, kini age here? At your mouth, $10. You tell me to wed, you know. Kini age here? Precilia is 25. Tell me your $10 is 30. Precilia have a house. Tell me your $10 doesn't have a house. You know, they are just in education, you know. I think the only difference, age Precilia, ó kéré sí ti Temi, and Temi ò tí nílé, Precilia ti nílé. That's the only difference. But mo fẹ́ sọ kíní kan fún yín ni pé ẹ lè fi Temi, owó bàbá Temi ni Temi fi. Temi is like,
how will I say it? Temi is like, without Otedola, there's no Temi. She didn't make name for herself. Like Prissy, Bushi. It's not a shade, it's just the truth. Ola Babe Loje. Her daddy is a billionaire, richest, one of the richest in Nigeria. Good for her. But like Ibile, Tamo, say more Precilia ìgbà tó ń bọ̀ kékèké báyìí tó ń ṣe fíìmù ni. Mo mọ̀ dáadáa now. Tí bá na ọmọ Ìyábọ̀ yẹn ni òun náà ti ń ṣe fíìmù. Mo máa ń rí dáadáa nínú screen kékèké. So lè fi wé. That was the something was handed over to you, and this young lady worked out for herself without a parent's name. It's not the influence of Iyawo. Look, Precilia débi tó wà. No, she was Aree. Ó ṣe music video, ó ṣe film, ó ṣe influencer, ó ṣe content creation. Kò sí nǹkan tí Precilia ó ṣe. Ó ń ta bag, ó ń ta gbogbo ẹ̀. She built her own name by herself. Nothing was handed to her on a platter of gold. Okay, compare pẹ̀lú ṣebí the same age range lòun àti ọmọ Mercy náà. Kí ló dé tí ọmọ Mercy kò pick her up? Àbí ọmọ kí ló ń porúkọ ẹ̀, ọmọ Bọ̀tí, ṣèbó náà ní ọmọ the same age. Wọ́n pọ̀ ńbẹ̀ tán ní ọmọ the same age like that. Wọ́n pọ̀ ńbẹ̀ tán ní ọmọ irú age yẹn like that. And this is no shade. It's just that I personally have seen Precilia worked hard. She deserves all the good things in this life. She walked to where she is. It wasn't handed over to her. There is no rich father somewhere that just gave her a property or this person's daughter automatically I have this. No, she worked hard. That is why people still feel connected to Precilia than to the Temis, because they are just like Nifo babies. Abishe Nifo le man pe won abi Nifo, I don't know. Precilia, I watched her grow. Kì í ṣe pé kíní. Ó ti pẹ́ tí mo ti mọ̀ Precilia. I watched her grow. I watched her work hard. Nothing was handed to her. She worked for everything. So she deserved a good life. You cannot believe it because you are thinking that, Precilia, kiniko. No. Ọmọ yẹn ti ṣe film láti kékeré. I don't know her age, but kò lè ju within 10 and 12 lọ. Nígbà tí mo ti mọ̀ Precilia tó ti ń ṣe fíìmù kékeré, kò lè ju within that age 10 and 12 ni mo ti mọ̀. Now she's 25. So ọmọ tó ti ń ṣe fíìmù, tó ti wà ní spotlight, tó ti ń báyọ̀ ṣe music video, tó ti ń báyọ̀ ṣe oríṣiríṣi nǹkan. Of course. She focused on her craft. Nǹkan tí mo like nípa ẹnìyẹn. Lè rí the nonsense. There was a time tó jẹ́ pé social media is saturated with nonsense. Wọ́n máa ṣí ìdílé, wọ́n máa ṣọ́yàn lẹ́, wọ́n máa ṣòṣì, wọ́n máa jùdí wéléké. Precilia is not like that. Ìyá ẹ̀ kọ́ dáadáa. Wọ́n ní ó tọ́ ọmọ yè. Bẹ́ẹ̀ ni, ó tọ́ ọmọ yè. Gbogbo èèyàn tó rí fídíò yẹn, wọ́n rí pé, tó rí wedding yẹn, wọ́n rí pé, no. Ìyá ẹ̀ gbìyànjú. Ó ní wọ́n compare pẹ̀lú ọmọ Ọ̀tẹ́dọ́lá. Ṣé Ìyábọ̀ ló compare pẹ̀lú ọmọ Ọ̀tẹ́dọ́lá ni? And who is ọmọ Ọ̀tẹ́dọ́lá gan tó fẹ́ para ẹ̀ lé lórí? What have they done? What are they known for except their father? That is it. What are they known for? The same thing tó ń sọ ẹ̀ tó fẹ́ para ẹ̀ lé lórí Solape. It's the same thing tó affect Wizkid àti Davido. Tí ó bá ṣe pé Davido ó fi humbleness kún ti ẹni, they will not respect him the way they respect Wizkid. For a long time, ẹ máa rí wọ́n ṣe máa respect Wizkid tán kì í rán Davido. But torí pé Davido ó kóyàn mọ́ra, ó ń help àwọn èèyàn, he went back
ọ̀jọ́bẹ̀ ojú tó máa fi wo Davido ní pé ọmọ bàbá olówó ni kò lè relate mọ́ wa ṣó lè sọ pé I don't suffer ni ṣó lè kọrin I started from the streets ni ṣó lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni ojú tó máa fi wò náà nìyẹn but torí pé he went back he gave back he's a people person he became accessible that is why people find him relatable even more than Wizkid today àìjẹ́bẹ̀ ojú tó fi ń wá àwọn tẹ́mì yẹn náà ló máa fi wò pé if not for your father there's nothing you can contribute. It's normal for people to feel like that. Ìṣe gbogbo èèyàn náà bí sínú silver spoon àbí golden spoon ìṣe gbogbo èèyàn ní bàbá ẹ̀ jẹ́ billionaire. But here you go. Ìwọ tó ti tán fún you are analysing a 25 and a 30-year-old woman. Àwọn méjèèjì ò complain oníkálukú ní ibi tó ti dá sí craft and everything. But people feel more connected to Precilia because they watch her grow step to step. Nothing was handed to her. She worked hard for everything. Nothing was handed to her. And that is what you don't understand. You always want to criticize. Kò sí nǹkan tó bá ti rí pé Precilia àbí Iyawo is involved. You want to criticize because you feel like they don't deserve it. Yes, they do. They did not sit down. Bó ṣe ṣorí burúkú come and analyze life only life. They pick themselves up and they are working. Iyawo is working as we speak. Solape, what are you doing? You are analyzing. The Precilia girl, she's working. Nǹkan tó shock mi ní ìgbà tó fẹ́ lọ bímọ Canada. She still did pop-up sales. Nígbà tọ́mọ yẹn wà ní oyún tó fẹ́ lọ bímọ. She still run pop-up sale for her bag. Kẹ̀tìrí how hardworking she is. Nínú oyún, kọ́tà tó kó lọ bímọ. Ó sì ṣe pop-up sales. So what are you talking about? Ìwọ nìkan ni ò kí ń rí from any angle anything Ìyábọ̀ you just want to attack wọ́n ní mo sọ pé ogun generation to generation o ti forí kó egun Ìyábọ̀ o tún fẹ́ forí kó ogun Precilia wà tún forí kó ogun Prince Rakim ìwọ ló máa kó àwọn máa ṣe rere ìwọ máa rojọ́. You can't tell people who to like. Yes. It's their choice. Ọ̀rọ̀ ẹ Ọlọ́run sometimes ó máa ń shock mi ó máa ń yà mí lẹ́nu pé ẹ dẹ̀ sure pé ọmọbìnrin ìgbádùn báyìí. Anyways ìwọ ló mọ̀ ṣá ibi tó bá bára ẹ dé wà bára ẹ ń bẹ̀.